أعوذ بالله. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Moki wa ku isimi Sunday. Oroko mi oyipada be se mo. Aburo yin, omo yin, ore yin, ololufe yin Alhaji Abdul Hakim. Acolas Global Investment Limited, Acolas Travel and Tour. Lonkiwa ku dede asiko ti a wa. Mo fi dede ago ti a wa ni orilede ti wa nbi 3:44 PM. Mo fi kiwa kaakiri origun merin agbaye 13 lafani lati ma ri mi, lati ma wo mi kete kete bye. Mo fi kiwa pe assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Adura wa gba oju oni ti wa ibi ti topic wa ba jade leni, ibi ti program te ni ba jade, gbogbo ana lati nwo akole wa ejo gbogbo eni to ba ti nwole e ma ba mi share program yi be se nwole
e ma ba mi share e je ko janfani e je ko janfani fun awon to je tin e je ko janfani fun awon to je fans yin aba awon to je friend yin lori kan ni page ti yin na boya yala ti won ti e boy ti an wu so iri so e ma ba mi share mo bebe e ba mi share program eri ko ma so pe ran lowo te le se fun mi ko si n ta le se fun ra wa ran lowo po ti a le se fun ra wa ama e ti mo need latowo yin ni pe be se n wole e ma ba mi share program yi gbogbo ẹni tó bá ti ń wọlé kán máa bá mi share ẹ máa share ẹ máa bá mi share program ẹ tó gbọdọ̀ ló bá jẹ abroad flower Welcome to Sonolux Universe. Bluetooth mode. The Bluetooth device is connecting us successfully. The Bluetooth device is ready to pair. The Bluetooth device is connecting us successfully. Welcome to Sonolux Universe. Bluetooth mode. The Bluetooth device is connecting us successfully. Also be like me na shaitan rajim bismillah rahman rahim e ma binu kamari ni paul wi kamari ni paul wi ka gbo pe ni abroad ka wa gbo pe ani lo ba fi pelu speaker tan lo kamari ni paul wi sarumi adebayo mere I really appreciate speaker wa ni o fun wa ni lo ba fi Hallelujah, Lord.
Mo ki wa le kan si e ma binu olori basira olori basiru e ka bo si eto akimu salao e ka bo be se wole ma ba mi share ejo mo fe ki a share program iko rin dada e gbiyanju lati ba mi share ki eran ori kan lowo le ni ejo eyin na gbiyanju eran ori kan lowo le ni ona ti ona wo ni e le gba ko nse pe boya ke lo ko bayan nle ko dan se pe boya ni ke dana sita fa won yan jeun ladugo e gbianju eran ori kan lowo le ni pupola baba tunde wasiu oluaye I really appreciate akim salawu be se wole ma ba mi share program yi e ba mi share program yi daada share mo fe ki akoko share program yi daada no e ba mi share eran ori kan lowo leni eran ori kan lowo oriwo na ni anfani ti a le jo ni o na ni pe e ba mi share program yi eran ori kan lowo leni e je ka ran ori kan lowo ona ti ona wole le gba lati ran lowo ara ona e na ni awai ojo ade lodun e ka bo bol omo bolajimo e ka bo eran ori kan lowo loni eran lowo lati ba mi share program yi mo ki gbogbo wa mo ki wa ni ariwa mo ki wa ni gusu mo ki wa ni ila orun mo de ki wa ni iwo orun mo ki wa ni gbogbo bi ki bi te tin lanfani lati ma gbo mi ketekete te tin ro fe lati ma wo mi lati ma gbo mi ketekete pe oju te fi wo mi oni o foji te fi gbo mi oni di oruko mi o yi pada bi e se ma buro yin omo yin ore yin Alhaji Akim Aculas Global Investment Limited Aculas Travel and Tour gege bi e se mo mi fun ise yi ti olorun lo awa fun na ni ka bo sori afefe ka pariwo ni nti opolopo fe mo nipa oro irin ajo travel ekeji ka tun pariwo lori awon agent ti won je agent oniro ara e na ni ta ba ri nkan kan to ye ka je ki eyin eyan wa ni Nigeria gbo ti ko ye ki ti e gbudo dule ti si e ri akole wa bo se gbe wa yen lori program leni owo ja eto teni yo dro lawon kaakiri e ri akole yen amo pelu afikun program teni ani libya igin eyan omo iya mi ni Nigeria e wa gbo omo labake
Farida e kaabo be se wole ba ba mi share e share program yen jo e ba mi share gan e ba mi share ke ma gbagbe ati follow wa lori page wa na Akulas Global eyi ti agbe wa fun teni e ri pe lori program ijeta ni mo ti so pe gbogbo alale ojo jimo lago meje Nigeria time 7 p.m. every Friday la mama wa si ori ai afefe gbogbo ojo Friday ti fa fa ni most of olopo and sisters mi ti won sise omo odo ise sagala ni gbo ilu arabo ko le jan fa ni fun won ale Friday la mama wa sori agbagbe amo kini o ma gbe wa jade leko kan bayi biru ti wakati ta wa ni akoko yi ni pe ta ba ti ri royin yajo yajo ti a de fe keyin te wa Naija di leti si tori pe won ni bo ti le ka pariwo to awon baba lo ma pa lo won ni ba gun yanu ipo epa ba gun yanu odo ta se be nu ipo epa won len ti o yoyo ba paru lati ni dola eni ti yo ni won ro super glue so leti boya ni o je ko ngbo n ta n wi yo wi eni ti o de gbo to fi ti pala be na yo wi sababi ile nko ni pe eyi ti o gbe wa jade lowo osan ita jade fun kia kia bayi e ti ri akole wa pe Libya again again na ni e le pa won omo gboro wa ni wona won again na manda lasa a so pe Libya again se ko wa di again again tun ni again ni ose to lo latin gbo o se se wa kokan because mo kakiri agbaye ni kaluku ti ni ore ofe lati gbo information la kokan gbo pe won lo tun rugbo bo ni Libya ti won ko ko se pon ko Africa nikan tori pe royin to gba gbogbo ori afefe papa inu awon platform kokan ti kaluku belong si ni pe won ni won ko awon Africa ko n se Africa nikan na n ko ma lo re ofe lati play awon video kan fun wa a re ma de tun play first note ti brother kan na fun wa eni je ni ti mo mo daada lati Nigeria lati Ibadan ta jo close ni won ba to ye pe sadede lojiji ni mo gbo pe eni na ti travel la se iru okan pe won lo loyin bo lodun na lo ni to ti pe lo bi odun mefa seyin oye kan mi opo ye mi Abdul Hafiz Alal Barika out here from United Arab Emirates. I really appreciate you. You come here face opo ye mi kin to wa ma gbon gba yen lo bi to bi odun meje loro ti mo nso ye ma wa ni Libya ni brother e wa emi ateni na ti soro leni dari ati soro leni dari lara awon sisters wa kan na to je awon lolufe wa na lori kan ni ta wa to wa ni Libya emi ati awon kan na ti soro leni first note ti mba le play ninu awon eyan wa ta ti jo soro to wa ni Libya ma play e amon Libya again eyin te wa Naija odo yin ni ma ti bere eyin omo iya mi ni Naija eyin brothers and sisters mi ati eyin ma mi eyin ba mi e ri pe a ma nso won ni ko si ta ba pere aja won ni wa pere ikoko tan fi se na ma npa lowe nile Yoruba ko si ba se soro ori ta ni soro ese abi ta ni soro orun tori ori o sadede duro ti o ba sorun iye yi sababi pe eyin obi wa nile eyin mami eyin ba mi opolopo na kan n wo pe bi a se n pariwo omo mi n lo loyinbo won mu lo loyinbo se mo bi tan mu lo ati pariwo yin lopolopo gba e wa wa awon to n sele lati bi ijo meta seyin sin ni Libya bi won se n pale gbogbo ko n se Africa nikan o ko n so mo Nigeria nikan awon to saje ajeji because inu awon oroyin to temi lowo awon messages to temi lowo lati Libya won je ko ye pe awon bi ti won ti n pale awon eyan mo yen awon ibi to ja si pe boya ara awon obirin to wa nbe tan sise owo na bi abi won ta awon nkan kan to je nkan ofin to fin awon nkan to ofin gbe to fin gbede pa awon nkan yen because won na ti fa wahala ni agbegbe ese mo ta ba n soro orilede
o dabi ka ma soro Nigeria se pe Nigeria le ko wa Lagos state ti wa Oyo state ti wa e wo state tani kan wa ni nkan kan sele ojo to tin sele ni ile Hausa loro Boko Haram lo se Boko Haram se ki bo se sele lawon apa bi tin kan yen ba kan to wa nbi a ma saka kiri ni eni to ba kan ni o mo awon apa bi ti o ti kan die wan sun ka awon apa bi kan gele be loro to nsele ni Libya lowo gbogba to ba ti sele gos onikan na brothers mi wa kan ti mo lajo soro to je ko yin ko gba ta ba ti gbo be yen ti ba ti ba won ti mo ni contact won lowo isoro brother man lopolopo gba ta ba so na man so fun mi pe Alaji Olorun seun ibi ta won wa o Olorun o je ko donodo awon wa mo lo ti to lo dododo ni nkan sele lawon apa bi kan bye bye sibe a de n pariwo gba ta ba ti ri nkan kan e ri pe ba kan la pariwo awon ologun won bi omo jade nle omo sa jade nle won wa track awon ti won fi number pe won se won mo e to nja lowo lowo nsin imi to fi so fun wa pe stop going to Libya from Nigeria ni ose to lo brother mi pe mi lati le brother mi to pe mi yi won wa lati ma so fun mi pe won pe mi mo busy igba ti ma pe pada won ni lo yin asiko ta won pe mi enikan bye bye wa lodo awon eni yen ni se owo okunrin ni pinta ni to ma ku moto o wa lagbigbe kan ta n pe muslim ni badan en to ba de mo badan ti mo bi ti mo n pe yen ni muslim area to si bridge muslim yen leni ti n sise ni workshop e wa pinta ni eni de je ni to ti gbe mi na sise lara moto ri dada ku moto ngba ta wa Nigeria eni ni brothers mi ma n lo ni brother mi yen ma n lo dada fun gbogbo awon moto ti won ba na fe sise boyan fe kun Ara Badmus, I really appreciate you. Omo Tola ni o dure from Iraq, I really appreciate. Ara lati United Arab Emirates. Babara, I really appreciate you. Be se wole ke ma ba mi share program mi lo ma daju. Anfani temi koko nfe ke se fun mi niyan. Ite le fi ekun mi niyan ba mi share program mi dada. Ki mo wa fe fayo, brother mi wa lati ma so fun mi pipa ta won pe mi ti mi pick eyan o ti to wakati kan sigba temi pe won pada. Mo bisi ngba yen lenu ise. Pe eni bye bye lo wa lodo awon eni pinta lo nse ni agbegbe kan ta npe muslim ni badan o wa sodo awon sadidi lodo awon e loro brother mi ni o la nkan kan ti wi o nini ona do won pe oke o da o wa ba won wa ni Alaji o tora Alaji brother mi yen na pe o wa lati wa gba whatsapp number yin ni sir ki lo nsele o nfe travel ibo lo nlo eni lo ba so fun pe o nfe lo Libya ani la won se wa n pe mi yen lo se to lo e pe ka won gbe phone fun ki n ba soro pe Alaji Akim to wa ni Dubai o ma n pariwo oro Libya o mara won ilu to ma so pe keniyan kan ma lo popo wa nbe gan to fe pada si Nigeria ti o ti ro na pe but gba ta n pe mi yen o ti ku lodo awon sin e ba n wa number send e si mi ki n pe number ni won mi ri number yen kan send e si mi sa afternoon ore kini ma lo jina lori oro yen tori pe won fi gba kan kuro ni Nigeria awon ti won ko awon eyan wa lo si Libya ameyan ara le e ma delay ti sigba ti o se pe ton ba ti e gbagimo opolopo leti ah se beyin na wa laye te en to wa laye e gboro ma gbo bo se nlo eni ti mo soro bayi gba ti brother mi ma pada ba mi soro pe awon pe number ijo keji sorry won lojo keji awon lo sinu garage bi to tin sise gba ta ma de be bere pe oda kun pinta nko won ni gbogbo orin ise gan tan ti e se bi lowo en tojo ga ise kan bi na gbogbo orin ise pinta pinta ma ti pale mo to ti ta ojo awon loju brother mi de lu to so fa pe won to fe mo mo nkan lowo tojo mo ise hun pe en to mu awon lo ni tan ba ti de be ise pinta na lo lo ma okun le ile ni won lo ma okun lo ye ba won de ma fun ejo seyin te wa Nigeria se ba se n pariwo to se dede relu opolopo awon yen wa kan leti ni I'm sorry to say se ka ni dede relu awon kan leti ni tori ko ye mi to won je ko emi gba tan ma pada pe lojo keji tan denu garage tawon oba tan ma wa pe number e ko lo ojo keta ni number e lo o lohun ti wa ni Kano pa won tin lo pe latojo yen lawon tin pe number ti o pada lo mo mo ni o le lo ejo eyin eyan mi ni orilede Nigeria
e ma je kan tan yin kuro nle okunrin lele yo baba abiji leni ti mo nso yi to se bi ti mo soro de yan awon kan to ba ti mo bi ti mo o ti mo nti mo nso eni ti mo wi na bi beji baba abiji ni now lokoko ta wa awon ti won wa ni libia ta ri ba soro ti kini yo ti de state bi tan wa awon gan be lohun pe to lohun sa ba won se mo ni bi to tin sele ko ma wa nodo awon bẹ́ẹ̀ làwọn tó ti dá bèbè ọ̀dọ̀ wọn gan náà ní fọkànbalẹ̀ àwọn tí wọn ti rí kó mọ́ àwọn tán ti kó torí pé àwọn pípù tá à ń bá gbé àwọn fúlàní funfun yìí ajá mọ́málà ni wọ́n sango olúkòso ni wọ́n tí wọ́n bá ti rí nǹkan kan tí wọ́n fẹ́ rí àtìlé lórí tán fẹ́ bínú lé lórí wọn ní dá dúró lórí ibi tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ àbí lórí ẹni tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí torí pé orílẹ̀-èdè wọn ò kí ń ṣe orílẹ̀-èdè àwọn òyìnbó aláwọ̀ funfun tán ti ń ṣòyìnbó orílẹ̀-èdè wọn jẹ́ orílẹ̀-èdè tó yẹ pé wọ́n léde tiwọn tí wọn ò dẹ̀ gbà kan gbé àpọ́nlé fún èdè òyìnbó tí àwa máa ń sọ wọn gbé àpọ́nlé fún orí so eléyìí ẹ̀yin èèyàn mi ẹ̀yin ará mi ọmọ ìyá mi ló jẹ́ ká kọ́ bá a ṣe kọ́ yẹn pé ẹ̀yin ọmọ ìyá mi ní nàìjíríà ẹ má jẹ́ kí dèdè rí lu yín létí now ẹ̀yin èèyàn mi ní ìlú ìbàdàn ibi tí a gbé bí mi tí a gbé rè mi tí a gbé tọ́ mi ẹ̀yin èèyàn mi ní ìlú ìbàdàn ẹ má jẹ́ kí dèdè rí lu yín létí ẹni tí mò ń sọ yìí nísìnyí ìbàdàn ló ń gbé wọ́n tán kúrò ń lẹ́sìn ó ti dèrò ọ̀nà libya báyìí ó wà lọ́nà báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí gbogbo tó wùwù tó bá ń bá pàdé lójú ọ̀nà báyìí òun náà ti máa mọ̀ a ti máa dá ọkàn ẹ̀ lẹ́bi a ti máa dá ọkàn ẹ̀ ní àárẹ̀ àtẹ̀bí àtàrẹ̀ a ti máa dá ọkàn ẹ̀ tí ò ní lè dẹ́nì kankan lára àwọn èèyàn wa tó ti kọjá lọ síbẹ̀ tó ti wà lọ́hùn táwọn kò mọ̀ pé bó ṣe máa rí nìyẹn nígbà tí mò ń bẹ́nìkan sọ̀rọ̀ nínú jẹ́ kó yé mi pé ẹni tí mò ń sọ yìí bó ṣe wà lójú ọ̀nà tó ti ń lọ yẹn pé gbogbo ìgbà tó sì wà ń kánò a sì máa wọ́n á yìí máa bá a sọ̀rọ̀ tó yẹ pé a sì pọ́rọ̀ àwọn sì ń yíra wọn páàmọ̀ tó bá ti di pé wọ́n ti bọ́ sójú ọ̀nà ó dárúkọ àwọn ibẹ̀ mi ò mọ bọ́ ṣe wọ́n ṣàdábà kan pé àmọ́ tán bá ti bọ́ sójú ọ̀nà kò sí ọ̀rọ̀ mọ́ ọ̀rọ̀ á change láàrin òun àti àwọn tí wọ́n ń gbé wọn lọ pé torí wọ́n ti kọjá kánò tán ti já wọn fáwọn elédè ọ̀hún dírẹ́fà tí ń ṣiṣẹ́ ojú ọ̀nà yẹn ẹ̀yin ará mi ní nàìjíríà lápapọ̀ ẹ jọ̀wọ́ ẹ má jẹ́ kí wọ́n ní òkèlè gbígbẹ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ ìtẹ́lọ́rùn ó sàn ju yọ̀tọ̀ mi lọ ó ṣe kíni ó sàn ju yọ̀tọ̀ mi lọ torí pé níbi kí wọ́n parọ́ gbé yín kúrò nílé táwa dẹ̀ ń pariwo torí ẹ̀ la ṣe máa ń bẹ̀bẹ̀ pé ẹ jọ̀ọ́ ẹ máa bá ní share program kẹ́fì ṣàǹfààní fún ta ni o fún àwọn tí ẹ̀yin náà bá mọ̀ kán lórí ọ̀fẹ́ láti lè gbọ́ la ṣe máa ń pariwo kí ẹ bá wa share program ní ìgbà tí mo kó àwọn fídíò yẹn sórí status mo fi sórí status àwọn kan tiẹ̀ chat mi láwọn èèyàn mi tá a jọ wà nílùú yìí pé àìlú wá ń bí ló ti ṣẹlẹ̀ ọdún bíi mélòó kan sẹ́yìn báyìí ni àwọn mọ̀gbà yẹn mo létà jẹ́ kó yé pé kò ń ṣe bí ló ti ṣẹlẹ̀ libya ló ti ṣẹlẹ̀ kò lè ṣẹlẹ̀ ń bìbà ká má mọ̀ ẹ ní ìpínlẹ̀ tó bá ti ṣẹlẹ̀ á sọ èmi ò wá mọ̀ dí tó fi jẹ́ pé ó rọ ọ̀pọ̀lọpọ̀ lọ́rùn láti lọ sọnù bí ilé bá sú ẹ bó bá sú ẹ nígboro bóyá ìbàdàn ló ń gbé ibẹ̀ lóko ó lóko yín bó dẹ̀ fẹ́ lóko tún wá lumi lọ́nu nàìjíríà kò sí bó ṣe lè burú tó tó bá fẹ́ le bọ́ tọrọ owó ọkọ̀ ní bọ́ ya ni ó padà sílé ibi tí wọ́n ń tàn yín lọ yìí tán bá ti wà yín kúrò ní gbèrígbèrí ibi tẹ́ ti lè máa gbóhun ara lé yòókù ti di ọwọ́ orí a dẹ̀ ń pariwo tó àwọn tó wà ń bẹ̀ gan ní gbogbo agbègbè ibi tí nǹkan yẹn ti ń ṣẹlẹ̀ láti jẹta àwọn tí ọwọ́ ò tí ọlọ́run ò jẹ́ kí ọwọ́ àwọn agbófinró ò bẹ́ tẹ̀ wọn ní fọkànbalẹ̀ bọ́ ṣe ń pariwo pé oríṣiríṣi mo ti rí àwọn tó wà lọ́rùn tó wà ní bí àtọ́ pé ẹyọ fọ́tò yín kúrò ní dp yín o ẹyẹ ẹyẹ ṣọ
gbogbo ona na na fi interest pe ibo l'Africa wa ibo la won eyan wa e de ma gbagbe Africa o kin se Nigeria nikan o ilu to po ewo orilede ti o wa labe asia Africa tan pe ni Africa country emi wa mo di to je pe awon eyan wa ni Nigeria eti elomi o ti di gbon o ti di ma play awon video yen fun wa. Àwọn ilé ìṣájáde wọn ọ̀ka àwọn ilé ìmọ́lé àwọn padà wọlé wọ́n gbà wọ́n lọ ṣe ń gbọ́. Ẹgbọ́n tó ọmọbìnrin náà wípé gbogbo owó àwọn pátá iná ti kó báwo la ń fẹ́ kú òun bẹ́ẹ̀ yẹn báwo la ń ṣe fẹ́ kúrò ó ní ẹrí. Eri Eri Shari be yen Shari ato san atale eri be yen seri pe ko nse pe boya ile won so pe boya omo Nigeria nikan ko gbogbo awon to wa ni agbegbe be ati ala ati to jala odudu ati to jala ofunfun o seri bon se line up won tele mi o mo idi. Ṣé gbọ́n tọmọbìnrin yẹn ń wí? Ó ní yàrá àwọn níbọ̀ àwọn ni wọ́n ti kó gbogbo wọn lọ pátápátá. Torí ta bá ń pariwo, ìwọ ìyàwó bóyá ká tó fi kọ́ ẹ̀yìn obìnrin náà lọ́rùn lórílẹ̀-èdè tá ń pè ní Nàìjíríà ní Nàìjà. Ìwọ ìyàwó tọ́kọ ẹ̀ náà bá ti ń sọ létí ẹ̀ pé òun travel, tí ò sọ létí ẹ̀ pé bóyá òun lọ sáwọn ìlú tí wọ́n náà mọ̀ pé yes, bó tiẹ̀ jẹ́ pé kó ní o má sì ń dé airport kó obìnrin international passport tọ́kọ ẹ̀ fẹ́ fi travel, a ti pariwo yẹn. Ìwọ ìyàwó náà tọ́kọ ẹ̀ bá lóun fẹ́ travel, bí wọ́n bá kan bá tiẹ̀ lọ rò pé bóyá ẹni tó bá kú ti lọ bóyá wà lórí ọ̀fẹ́ láti lè free máa ṣe bó ṣe wù ẹ́ rántí pé Ọlọ́run ò ní sọ ẹ́ di opó òjijì. Àdúrà lèmi ṣe fún gbogbo ìyàwó ilé ẹ ní so pó òjijì àtọkùnrin àtobìnrin á dìjọ lora wa gbogbo tútú. Bọ́láńlé Adégòkè wọ́n ní Saudi Arabia náà láwọn ọlọ́pàá ń kọ́ àwọn Africa ń bẹ̀ náà. Ayọ̀lá Abib ẹ káàbọ̀. So ṣe rí èyí táwa ń sọ yìí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Libya on top la dúré lórí Libya again. Saudi Arabia tẹ dárúkọ yẹn tó bá kàn rán gidá bí ṣe bá súyàn bó bá lòun lọlé n tó rọrùn pin ni o lè wọ Saudi láì má ní international passport. Ṣé o lè wọ Saudi láì má ní páálí ó túmọ̀ pé tó bá ń lọlé anytime ló lè tó bá ti ní tíkẹ́ẹ̀tì ẹ lọ́wọ́ kó bọ́ airport wọn kó jáde ni. Ọ̀pọ̀ wà ní Libya tó fẹ́ jáde tí ò tí rọ́nà tí ò tí sọ rọ́nà láti bá jáde. Eléèlé mi ṣe ń sọ fún wa èmi tún ìjáde tọ̀sán yìí ẹ̀bẹ̀ mo fẹ́ dìrẹ̀ bẹ̀ ni fún èèyàn mi ní Nàìjíríà mo fẹ́ dìrẹ̀ bẹ̀ fún yìí ni. Ẹ̀wọ̀ ẹni tí mo sọ̀rọ̀ báyìí nìsín àwọn èèyàn ń lé ò tí ìmọ̀rú tó kóra ẹ̀bọ̀ bóyá ṣe ló ti ẹ̀sọ́ fún ìyàwó ẹ̀ pò ń lọ ìlú òyìnbó tínú ìyàwó ń dùn lẹ́gbẹ̀ẹ́ kan àtàwọn ọmọ òun fún rẹ̀ ń sìn mo nígbàgbọ́ pé gbogbo tó bá wà ń sìn yóò ti máa gbéṣẹ̀ dára rẹ̀ gangan ṣé pè fúnra ẹ̀ pé ayé òun dẹ̀ ṣe ń pè tí nǹkan bá ti dé bẹ́ẹ̀ dá ó ti ẹ̀ common to fáwa Yorùbá kálukọ́ wọ́n mọ̀ gbéra wọn ṣé pé tó ayé òun á bàjẹ́ o kìnnìkan wá sí ó ti mọ sí gbogbo tó bá lè sọ fún rẹ̀ báyìí
tori pe eyin oni se pada si mo eyin oni se pada si ma fun wa gbo lara awon message ara awon brother wa kan ti mo ti ba soro leni lati Libya titi la yo alimi gbogbo awon oroyin eleje randen iwo awon ewo lo ma nso yen fun yin won lenikan so fawon leni pe to ba don detain osu yi won o deport won fun gbogbo Nigeria to wa n Dubai ni deportation awon lo ma n gbero yen eleje bu kan rada eyin na fura yin e so mo kekere na un se jo mo owo ni bi won ni ki olongbo to podidi akutan gbogbo leni o gbo lo tun jina so to niyan e je ke yin bi en ko la n lo oje e ma je kan lo fin ti o se pakuta se ta nso won fe deport ogun Nigeria to wa n Dubai bi na bi ti Dubai ba ti su ohun ko mo lo le na bi o ba ni nkan tin se bi ba dadan wa ni a tun le dawo ticket jo fun ko mo lo le so eni ti mo so nsin mo mo po fun re gbo kibi to ba wa a ti ma fun ira e ni message yo kan to ba le fun ra e loni to roro yo ro ati bi jerin ni mo ti gbo ti brother mi yen ti so fun mi o tumo si pe eni gan bi brother mi se lawon ba soro to o tumo ipe ka ni mo ti e o wa la o lanfani lati gbo mi ngba to wa lodo brother mi in ti o kan le se o ti take movement o ti make mind there iwo yawo to ko e ba tin so pe n fe travel abroad eyan ara mo koju seyin eyan ara mi ni Nigeria eyan mo ya mi Nigeria iwo obirin to ko e ba ti so pe o n travel ma di o so edo lori buruku koko bere international passport in Nigeria international passport to fi travel koko bere e lowo e leyin e bere pe visa ilu to n lo da ko je ori ma di o so edo lori buruku ko ma ye pe se la to n wa won lo Libya to n wa lo la okay kabiru olaiwo la kabiru oye wole I really appreciate you ko ba ye pe se na wa lo si Libya en tan ba tan lo Libya lasiko yi pelu pe ta wa n pariwo yi bi ta ko ba ti ba re ko ma ran ni o se n pe ni ko ni be nikan de be bi olorun se n lo rescue mission ati opolopo awa member to olorun lo lotun lo si lati ma fi je ki nkan bolanle adegoke won ni se ko si deportation camp ni Libya ni e bo se wa nbe to se won o da won loni ko si lu kan to wa ti o ni deportation camp Nigeria na ni ti won won ni da won lohun se ngbalaye mi won ni da won tori pe tan ba ko won de be a mo ko nse sin lo ti ma nsele ko nse sin loro Libya ti nsele se ngbalaye mi most opolopo awon ta nso iyan mele lo ni international passport lowo na omo iya wa to wa nbe se won lo bayi e ni by road na lo na ba road na lo so ti yin so iwo yawo kini kan ti mo fe ko mo awon lesson keji christian won ni won ni ki omo ojo ki alore ka lore ko gbon ti emi nwi lawon lesson keji ma so won ni alore gbon ti emi nwi won ni tore n to ba gboro woli o ma jere woli niyan lawon lesson keji ma nwi tan ba tin preach ninu ile ijosin ni pastor ama so fun omo leyin ara ti alore nso alore kan na le ti awa na ma so gbogbo igbala to nso lowo yi omo ojo na de ni eyin fans te nwo wa te ngbo wa kitikiti eni to ba gbo to mu lo lo wulo fun iyen la fi le so pe en to ba gboro woli o jere woli awon to ngbo ti o wulo ti won mu lo o tumo si pe ibi tan ba bara won awon niyan tori pe gbogbo agbara tọlọrun ka dara pe o fun rescue mission atawa member ko se nikan ti nkan kan le ma se laarin wa toge inu eyin sister wa to ba kan si wa ta le fo lati wa baja a lo ore ofe tọlọrun fun wa lati da si na ni lati da lati pe ọlọrun si ọlọrun de fi ba wa saseyori e to glesi pe to ba wa ran re soko keke tutu dona Libya n to ba ti ba pade nbe iwo nu elede enu iwo niyan eleda eniyan tori pe opolopo ti dileti opolopo si kini dileti awon to wa nbe gan tan ti e ti je pe won wa nbe tan nsise ifun won si n pada tun wo pe awon regret pa won mo ko bi o se ri niyan e wa dakun ti en ba fe gbegbese nkankan to wa tete reyan to pe sa case se n pe ru eniyan ru ore ofe olorun gba bo to ba fi ti pa labe a so pe bo awon ti
awon aye ile won won ti ri si awon aye yen na de ni ko sa won kan to raye mo nsin awon gan ti busy eyin ni ke ma ra yin lo si oko keke tu e ba ti re lo yo ba re ni bi to ba re ni soye tori an pariwo losan loro irin ajo ti won ko yan bi 40 sinu moto teyan bi 15 abi bi 20 le layo teyan bi 25 abi 40 abi 20 titi tan ti de ba won lona ara brothers ta ba soro laaro ti mo ba soro laaro e ma play message brother wa kan fun wa ohun ten gbo yen ten pa pada gbo yi ohun to wa lati libya ni ten pa mo awon ara gbo ko sa sa mo wa o du pa kon sa da mo to sa mo awon din le mi si mi nu awon de yoro mo ta bi so gbo ni pe oni sa gbo ki je ku ma la ohun ke mo ba ka ti ti bi kan ba ti se bayi ya di bla kan ba ti se bayi wa ma kan ma yo ko a ti gbo ko mo je ko ka mi gan to je ni so da to ba wa ma do mo bi le a bi lo se mo ni na ko la bayi boya awon bi ti won ti n sise owo na bi atan to nta awon kankan ti won fe nu je ti joba ilu o fe pa awon eni de ni sa mo pe ajamo mala ni won n ti won so fun mi niyan pe gbo to si je mo n lu awon fulani fofun ni pe oro won lagbara ton ba ti fe binu ba enikan ni o se dudu kan ni o se won mo ko gorun eyan ni eni gan mo pada salaye fe ni pe eyan kan bayi bayi mo gbo ko won lo gbera lose to lo de je ni ti brother mi mo abase ma ma do fe se ri awon eyan ko gbo abe ma ma so ma ni ko dubo dan la fun ma ni ma ba to pe kini ko kon kon be sa ti ma je igba emi je a jo mo de di awa be di mi ni pa wa fe mo jo ma yan owo tabla gbo ma awon gbo mo wole mo so mu mi ni se mi ti mo ba ti ma so ro pa wari ka si a ma mi je won de mo yan gbo ko kata mo ba to ni ka ma se nu aye a n di se ko ti iyan se ko ni kan ni te ba ri tojo iyan ri ah ko ni ta ba o ni ni ba ma ma ta ni ma da mu ko e je ko to ba so jo so go ma pa ye ku bi kan to ba to wa se bo won ni to ba bo so jo ona a ma pa ye ku si bi kan nigba ti mo so fe ni pe eni bae be wa je ni ta won na mo eni pe mi ti e pa de bi se bo si se bo si e ni ba o lo si se o ke ni so ba pa o nu ma bo si ko to le fo kan ka le ba se ba se bi won mo ta to ba di kanu le to ba yo ko nigeria a to ba ko ni ya ba do abi kon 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 to di kanu to di to ba ni di kanu le ba yi ti ma ti ni ko ja ba jo so tele mi o awon bo ye ba gbo arin yen dada eni so fun mi pe tan ba to ba ti ko mbadan
to ba fi le de Kano pe to ba fi le ku on Kano bayi pe system ma change soro ti won ba so tele tori pe igba yen won ti gbe fun awon driver ti won na oju ona en to fe gbe wole o ti ko owo ti won na loju ona to fi gbe wole fe ni fun driver o kan le ba de ida go fun o pa pa sa ti am ara ba ti ni gbe ka ti am o se le mona mo ba bi le wo o so gbon to ti o so gbon ko kan a to ju oni ti oni golf abi passat loko ton ma nlo because ton ba ti ni gbe si moto ton gbe kaakiri bayi to ti wo be yen pe ko si so mo se ke dire wa ton mo ra mo yan e mo yan ke la mi o ti e ki ma me ton mi ton ki ba la ma wo mi bayi no mo la no e mo mo to du meri si da mo yo do ti mo dei bayi se mi to ke ke se a san bi se no mo dei ya ba be ji mi wa te ba mo eru tọ́wántí àwọn ọmọdé ti lọ pàtàkì níṣẹ́ tó ń jẹ́ ọmọ nàìjíríà ló tún bí adé tó náà wá di ẹni tó sọ ẹ̀dì yan pàtàkì kan káàdì jáde ọ̀tá dúpẹ́ fọlọ́run tó júmi gan rílẹ̀ lọ́ọ̀tì ẹ̀ gan kòkè ṣe kékeré màá sọ pé ọmọ tó jẹ́ kí n mọ̀ kó bí léèrè ó má ètí mọ̀ wọ́mọ̀ ẹ̀ ọ́lá ọmọ tí wọ́n tò lẹ́yìn gidi ṣùgbọ́n tí nǹkan bá ti dé bẹ́ẹ̀dá èèyàn á gbà fọlọ́run ní gbogbo tó ṣẹlẹ̀ sí mílùú ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run báwa náà fẹ́rẹ̀ lónìí. So ibi tí mo fẹ́ yá ló ń bẹ̀ mo ti mú ibi tí mo fẹ́ yá ló ń bẹ̀ ẹni ń jẹ́ kó máa yé mi pé ṣe bí ọmọ nàìjíríà ló gbé nǹkan kan wọlé tó dẹ̀ jẹun tó jẹ́ bí ọmọ ṣẹ́ sí àwọn mẹkáníìkì lẹ́ni náà mẹkáníìkì mọ́tò àwọn tó ń tó mọ́tò ṣe pé ṣe bí ọmọ nàìjíríà ló gbé ń wọlé pé n tó dúrí nígbà tán kíta náà ṣe wọlé tí wọ́n kàn máa ń tí ọmọ inú géètì táwọn gbọdọ̀ bọ́ta bí ẹrú kótóri pé wọ́n á gbé àwọn náà fún ẹni táwọn ń bá ṣiṣẹ́ pa n tó mọ́tò ṣe. Ẹ jọ̀ọ́ tá a bá wá ń pariwo stop going to Libya tá a bá ń pariwo ṣe mọ̀ pé owó táwa ní ìlà ń yá ẹni tí ọlọ́run bá ní kó gbọ́ yìí torí pé alóore ti ń pariwo alóore ń ṣe kí ni alóore ń pariwo alóore dẹ̀ ń sọ pé kí ọmọ ọjọ́ kó gbọ́ ohun tí ẹ̀mí ń wí torí ó ń jẹ́ kó yé wa pé ẹni tó bá gbọ́rọ̀ wòlíì yóò jèrè wòlíì àmẹ́ni tí ò tó fi ti pàlà bọ́rọ̀ wòlíì ibi tó bá bá rẹ̀ ẹ rí i pé nígbà tá a ti ń pariwo nígbàgbọ́ pé ọlọ́run láti ráwọn tọ́lọ́run tiẹ̀ ti lo ètò wa náà fún láti lè jẹ́ kán bọ́nu pé wọ́n fẹ́ lọ wọ gàù àmọ́ èyí tí àwa tún pariwo yìí tèmi tún sọ yìí mo dojú ọ̀rọ̀ tààrọ̀ ikọ̀ ẹ̀yìn ìyàwó ilé kọ̀ọ̀kan ní nàìjíríà torí à ń pariwo tàwọn obìnrin ẹ má dọ̀mọ yín lóbìnrin ọ lọ báyìí ẹ má jò ó ṣe báyìí fún ẹ̀yìn ìyàwó ilé tọkọ ẹ bá ti dé tó ló ń fẹ́ travel má jò ó sọ ẹ́ di lórí burúkú tètè bú so tètè pe fámìlì lé lórí èyí tá à ń sọ ẹ́ nísìnyí àwọ ìpínta tó lọ ìtọ́ ó kù sọ́wọ́ orí ẹ̀ ó kù sọ́wọ́ ọlọ́run àdúrà tiwa ni pé ọba tó lẹ̀mí bó ṣe ní kó kúrò níláyọ̀ ìgbà tí ó bá ṣẹ́rí wálé kọ́lọ́n bá fi sọ́ àtàbọ̀ ẹ̀ sọ kó jẹ́ kó lè rí lè padà wá má jẹ́ títán ó dé bá ní ìrìn àjò àti gbogbo náà lápapọ̀ torí pé ìbá da ìbá sàn ọ̀tọ̀ ni ká sọ pé àwọn tí wọ́n bá wọ ìrìn àjò kan tí wọn ò bá ríyàn kankan sọ fún wọn pé báyìí lórí ní ọ̀pọ̀lọpọ̀ gbàdẹ ní ṣe rí téèyàn bá tara bọ nǹkan tí ò ríyàn sọ fún bó tilẹ̀ kéwu wà nínú nǹkan yẹn tó kéwu yẹn pọ̀ pẹ̀lú pàrísorí ọ̀fẹ́ àti àánú ọlọ́run máa ń fi àánú dáhùn ó dẹ̀ máa ń fi àánú bá ọ̀pọ̀lọpọ̀ rìn gbogbo àná lọ́run fi àánú bá rìn o lórí ìrìn àjò ayé bóyá ni mò ń lọ ni pé tí èèyàn bá ń ṣe nǹkan tí ò mọ̀ tí èèyàn bá ń ṣe nǹkan tí ò mọ̀ pé nǹkan yẹn ò dáa ó dàbí ìgbà tí ká sọ pé wọ́n á ní tọmọ kékeré bá ṣubú láti ibi tó ga ẹ̀gbọ́n mo ṣe máa ń sọ wọ́n á ní ilẹ̀ máa pàdé ẹ̀ ẹ wo ibi tí ọmọ kékeré bá ti jábọ́ tí ọlọ́run bá yè é tí àgbàlagbà bá mọ̀ọ́mọ́ ló ń fẹ́ bẹ́ bọ́lẹ̀ láti ibẹ̀ ó lè rọ́ lẹ́sẹ̀ bẹ́ẹ̀ yẹn ló ṣe rí pé téèyàn bá ṣe téèyàn ò tiẹ̀ ríyàn sọ fún pé kò dáa pé èèyàn ń lọ bìkan wà ríyàn sọ fún pé wọ́n ń já injunction yẹn o ọlọ́run lè fi sọ àtàbọ̀ ẹ̀ fi sọ ẹni yẹn kọjá ó yàtọ̀ sí pé kéèyàn sọ pé ó kéé ṣé bẹ́ẹ̀ yẹn má dé bẹ́ẹ̀ wọ́n ti sọ fún ẹ kọ́ wá òpin àkùsí tí ó ṣerú àwa ẹ̀ ọmọ ìpín mẹ́wàá ó ṣe ẹ́ bẹ́ẹ̀ ni
pe o nlo bi kan o de reyan so fun e pe ma lo ibe yin o fararo nse lo ye ko se kini nse lo ye ko pada to ba ti wa di pe ma lo iwo fun re boso na ko nlo so kalafia ni a so fun e iwo lo nira e enikan kan lo ni e yi ta wa kan so yi fun gbogbo eyin yawo le eyin yawo albarika ninu le ti yo jenje omo dojo ogbo tadi jo jenje omo titi dojo ogbo to njo mo ni kan lenu wa toko e ba ti so fun pe o nfe travel abroad o le paro fun pe o nla Abuja won tin tan lo Libya ni yen tori pe kano na so pe tin gbera awa o ba won mo bi to tin gbera ko tin ta fe lo se nbe a de ma n pariwo tori te nkan ba fe se copy copy e gbo brother ta gbo fo isin won yen brother yen je ko ye pe opo awon eyan to ma n ba won chat lati Naija tan ba so to fun pe mo wa o opo ti e ni ba won soro mo to ba wa ya won ase ma ba won soro pada pe ara bad mo sa ile appreciate oje e tin ba mi da sister yen lohun so opolopo won ba won soro mo nigba to ya na to se n ba won soro pada tori pe won ni won gba oro mo die lọwọ ku onu won je ko n lo si koto atan lo je toru nje po nbe iba gbianjo ati lo be asa iba gbe iba do nje agbebo adie iba ti e ti ran ti pe boyo nti e lomo kan tori be yo gba ka mu ni bayi lo seri fun eni to ba riyan ti e pe sakiyesi pe ma lo be yen won fe ina se ma agbalagba won ni fífẹ́ la fẹ́ ta ni o ma jóná lé o bá jóná lé èrú ẹ ò ṣe nǹkan kan fún ni gbogbo ẹni tó bá ń sọ pé ẹ má lọ báwa náà ṣe ń pariwo pé ẹ má lọ libya a nífẹ̀ẹ́ ara wa ni ẹ̀jẹ̀ ló ń rọ̀ nínú fíìmù wa human feelings la ní fún others pé ókè o ọlọ́run já máa gbúra ayọ̀ síra wa a ní gbọ́kú síra wa a dẹ̀ ní gbọ́ àìsàn síra wa inú fún àyàfún là ń tó wà lọ́hún wà báyìí sìn láti bí ijọ́ mẹ́ta tó ti ń ṣẹlẹ̀ àwọn tí ò tí dọ́dọ̀ wọn gan wọn ní fọkànbalẹ̀ àwọn tó ti rí kọjá lọ́dọ̀ wọn ẹgbọ́n tí ọmọbìnrin yẹn sọ ó ní gbogbo àwọn níbò àwọn iná ti kó lọ yàrá wọn ló wà lẹ́mtì èyí tó wọlé tún sọ pé wọ ọlọ́run gbogbo owó táwọn ṣiṣẹ́ fún táwọn kójọ wọn ti palẹ̀ mọ́ lọ pípà là ti ẹ̀ ti fẹ́ kúrò ń lu yìí ẹdákun ẹjọ gbogbo ilé náà ni kẹjẹ ká wò gbogbo ilé ẹjẹ ká rò torí pé èmi ò mọ rízìn o àwọn tó ti wà lọ́hùn tán ti tàn wọlé sí libya láti bí ọdún mọ́dún àwọn kan fẹ́ jáde tí wọn ò tí mọ bọ́yìn fẹ́ràn náà jáde àwọn tó dẹ̀ ń gbé yín lọ yìí owó náà wọ́n padà fi wọ́n fi ń ṣe human traffic wọlé sí libya ni wọ́n dẹ̀ fi yín pawó ni ẹgbọ́n tí brother yẹn sọ brother tá a gbọ́ wọ ohun ọ̀tán yìí wọ́n nígbà táwọn náà tẹ́kọ́ gbé àwọn wọlé bí oṣù bíi mẹ́fà náà fi ń ti àwọn mọ́nulé àwọn á ń gbé bí ẹni tó wà ní bí ẹrú pé kódà tó bá tún wọlé ọdún kan ó lè má ti fọ ọkùn owó tó yẹ pé wọ́n á kàn máa ṣe kò ní lè sẹ́ndì wá naira á kàn máa ṣiṣẹ́ wọ́n á máa ní wọ́n sanwó tán fi gbé wọlé náà fi ń sọ pé ṣe bí píńtà tá à ń sọ̀rọ̀ ẹ̀ ebo ní ṣọ́ọ̀bù tó ń ṣiṣẹ́ lọ́jọ́ òbá wálé ní ọjọ́ wà lọ́la ojoojúmọ́ kọ́ lọ́dún lójútó àti lódodo ní nàìjíríà dìbò ṣe dà àìjẹun dẹ̀ tó sànjà ìsinmi lọ bó ti wulẹ̀ kó wọ́ọ̀sì tó tó dà yẹn mo nígbà pé kálukú wọlé ẹ̀ lọ sùn lálẹ́ nítorí kálukú bá rí mú wọlé àtìyàwó àtọmọ àtọkọ wọn mànéjì ẹ̀ ó ti tira ti ẹ̀bọ̀ náà sìn eléyà fi ń pè yín sákèsì ẹ̀yin ìyẹn mi ní nàìjíríà ìyẹn ọmọ ìyá mi nàìjà ẹ̀yin bá mi ẹ̀yin má mi ẹ má jẹ́ kán wá tán ìpọ́n fẹ́ mọ́mọ́ yín travel abroad ìwọ obìnrin má jẹ́ kán tán ẹ̀ má jẹ́ kọ́kọ́ ẹ sọ fún ẹ pé òun fẹ́ travel ẹ̀yin ará ìbàdàn ti wà lára yín báyìí nílùú ìbàdàn ẹni tá à ń sọ̀rọ̀ báyìí ní ìsìn ìbàdàn ló ń gbé ọmọ ìbàdàn ni so wọ́n ti tán kò ń lé sìn látọ̀sẹ̀ tó lọ wọ́n náà ti tán kò ń lé brother mi tán inform mi lórí ọ̀rọ̀ ẹ̀ wọ́n láwọn dé gáràjì tó ti ń ṣe mẹkáníìkì ẹ̀ nímú ẹ tó ti ń ṣiṣẹ́ à ń kun mọ́tò nínú gáàjì tó ti ń ṣiṣẹ́ ní múslímù àwọn débí àwọn wá débẹ̀ ọjọ́ tó dọ́dọ̀ àwọn ẹjọ́ kejì pé káwọn débẹ̀ ètò lọ pariwo fáwọn tí wọ́n jọ wà nínú gáràjì ń bẹ̀ pé ẹ tètè bú so
àwọn ọba gbogbo irinṣẹ́ wọn ló ti ta. Àwọn pè nọ́mbà ẹ̀ ò lọ, àwọn máa padà rí pé níjọ́ kẹta ó láwọn ti wà ní Kano. Ó túmọ̀ sí pé ó ti wọ̀ ọ́ láti ìgbà yẹn. Àwọn pè nọ́mbà ẹ̀ ò lọ mọ́, kò dẹ̀ lè lọ mọ́ torí pé nẹ́tíwọ́ọ̀kì yẹn ṣeéṣe kó má sí mọ́. Ó dẹ̀ lè wà tí ò bá lówó lórí fóònù láyìn ó ti wà rómì kò nílè receive débi pé ọ̀nà ojúgbó tán ná ń gbé wọn gbà wọ́n ní òun sí nẹ́tíwọ́ọ̀kì. Mi mọ bó ṣe ń rí lára yín because mo ní feelings fẹ́ ni ìbẹ́ àti torí pé mo mọ̀ mo rí mo ti mọ ẹni tí wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀yẹn látìgbà tí mo ti wà níléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni. Primary school tó jẹ́ public school, primary school kan náà lèmi àti ẹjọ́ lọ pínta tá à ń sọ̀rọ̀ ẹ̀. Primary school kan lájọ lọ àti primary school ni mo ti mọ̀. Torí mi ò mọ ìdí tó yẹ pé tó bá wá yá ṣé wọ́n á sọ pé àwọn kan ni wọ́n ń ṣe láti ilé. Ayé gan dẹ̀ ti bí sí nsín ayé gan ò ráyè ṣe ẹnìkan mọ́ torí níta ayé gan gbé lọ́wọ́ nsín ti pọ̀. Alóore titi ẹ̀ kò gbọ́n tí ẹ̀mí ń wí. Alóore tó bá gbọ́n tẹ́mí ń wí ìlọ́mọ ọ̀jọ́ tó gbọ́rọ̀ wòlíì tó fẹ́ jèrè wòlíì. Kọ́lọ́n jẹ́ kí mi àti ẹ̀yin kájọ ní ẹnu ọpẹ́. Gbogbo àwọn èèyàn wa ọmọ ìyá wa nílé bí Ọlọ́run bá wa fi sọ àtààbò ẹ̀ tó nípọn bá wa dàbò wọ́n. Gbogbo ètò ń ṣẹlẹ̀ yìí gbogbo ọ̀n tó ti kàn tájà mọ ìyá wa torí gbogbo ẹ̀dá ti ń bẹ láyé. Ó jọ ọmọ ìlú ẹ̀ kò jọ ọmọ ìlú ọmọ ìyá jọ ni wá. Àmọ́ bókù bá kú lágbolé yóò kángun sẹ́nìkan jẹ nìkan lọ. Àwọn èyí tó jẹ́ tiwa lọmọ orílẹ̀-èdè Nàìjíríà èyí tó tún wá kàn wájú làwọn ọmọ Yorùbá wa tó wà ńbẹ̀. Àwọn yẹn lọmọ ìyá wa gangan tí ya kan jọ bí wa. Àwọn ìkú tọjọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ò ń ṣe léde wa yẹn ọmọ bàbá wa làwọn. Àtọmọ bàbá àtọmọ ìyá Ọlọ́run bá fi sọ àtààbò ẹ̀ sọ gbogbo wọn. Láwọn tí ó wà lọ́hùn tọ́lọ́hùn òjọ kó dárúgbìgbé wọn. Àwọn tó dẹ̀ ti kàn ọgbọ́ Ọlọ́run ó ti rí bẹ́ẹ̀ ó ti jẹmọ́lé náà nìyẹn. Gbogbo ògbésẹ̀ tọ́rọ̀ wọn ó fi jẹmọ́ kankankan because tó bá rí bẹ́ẹ̀ yẹn pé bóyá nílùú kan wọ́n bá àwọn agbófinró ibẹ̀ bá gbégbésẹ̀ tán bá lọ kó àwọn èèyàn pé bóyá wọ́n fa wàhálà tán bá tún tètè já wọn sórílẹ̀-èdè tí kálukú wọn ti wá yóò tún sàn. Tí ó dìgbà tán bá dìdàkudà àmọ́ bí àhámọ́ tán bá tì wọ́n mọ́ tọ́pọ̀ ẹ̀mí ọ̀pọ̀ ẹlòmíì gan ẹ̀mí ẹ̀ ti bá bẹ̀ lọ. Àádẹ́ ń pariwo torí ẹ̀ mo ṣe máa ń kálẹ̀ fún wa. Àwọn ìlú báyìí báyìí tán máa ń bá yín sọ ẹ máa lọ ífùn yàtọ̀ sí Libya tó ń bá báyìí ròdù lọ. Àwọn ìlú tán tó ń gun bàálù lọ gan tí ó ké báyìí yẹ̀ ni wọ́n bá lọ. Tán bá ń sọ̀rọ̀ Lebanon tán sọ̀rọ̀ Iraq ẹ má bá wọn dánwò. Gbogbo orílẹ̀-èdè tí wọ́n bá ti jagun darí kì í fara rọ. Ṣé Afghanistan lẹni ká ló fẹ́ gbéra kó ń fẹ́ lọ ń sìn ń fẹ́ wá ọrọ̀ ajé lọbẹ̀. Nígbà tí àwọn tó wà ń bẹ̀ gan wà nù àìfàyàbalẹ̀ ìporúru ọkàn ìkáyàsókè. Torí ìdí èyí gbogbo ẹ̀yin ìyàwó ilé ẹ̀yin obìnrin dáadáa lẹ́ẹ̀dẹ̀ ọkọ ní Nàìjíríà má jẹ́ kọ́kọ́ ẹ sọ ẹdun lórí burúkú tó bá ti lóun bá ti ń dámọ̀ràn kó ń travel. Kó ń travel abroad o ò rí international passport lọ́wọ́ ẹ̀ o ò rí visa lọ́wọ́ ẹ̀ o ò rí tíkẹ́ẹ̀tì tí ó fi fò. Nǹkan mìíràn ta yẹn jẹ́ most important thing fún ẹni tó fẹ́ travel abroad. International passport làkọ́kọ́ visa pẹ̀lú tíkẹ́ẹ̀tì ló tẹ̀lé. Àmì yẹn sọ fún ẹ kó fẹ́ travel kàn ń di ẹrù sínú báàgì. Ó wá ló máa wọ mọ́tò Àbújá àbúfẹ́ wọ mọ́tò Kánò Kálọ̀ làwọn ti wọ mọ́tò àbá Àbújá. Ẹran ń lọ à ń kẹ́ nìyẹn o ó ti lọ ìkúkú sọ̀wọ́ orí. Bó bá lábọ̀ lọ́wọ́ orí tó bá tún lábọ̀ ńdà kejì lọ́wọ́ orí ni torí àní sọ́jú bá ti ń sọ ẹ lọ. Kò pọ́sibù kò ṣeéṣe ká máa tojúlé bójúlé ká máa pariwo pé ẹ ṣe báyìí ẹ ṣe báyìí. Àwọn olóṣèlú tí wọ́n ń kó Nàìjíríà gan ni tán kó jẹ bí ẹran jáǹjà. Wọn lásìkò tó tó nǹkan láti fi pariwo tí ẹ rẹ̀ fi mọ listing sí wọn torí 1,012. Àmì tí ó ṣàǹfààní tẹ́ fi ní sọ ẹ̀mí nù ni là ń sọ ìtọ́pọ̀lọpọ̀ wá listing sí Nàìjíríà. Àmọ́ kò lè dùn wá torí pé ìwé mímọ́ náà ló sọ pé ọ̀pọ̀lápè díẹ̀ láórì bọ́nú díẹ̀ táórì tá a yàn tá a ṣe lógo lọ́lọ́run ọkà èmi àti ẹ̀yin olólùfẹ́ mi ni ó kà wá kún ó máa kà wá mọ̀ nínú díẹ̀ tí wàá rì tá a yàn tá a ṣe lógo. Torí pé èmi ò mọ ìdí tí èèyàn máa réèyàn sọ fún pé má ṣe nǹkan báyìí ó léwu tó dẹ̀ tún máa ṣe. Eléyìí tó dẹ̀ kàn èyí tèmi mọ̀ lẹ́ni tí mo mọ̀
kan je ki ti mo de gbo nipa ni mo nso yi iru awon to fe gbe ohun wo Libya lati Ibadan to ti gbe kuro Ibadan eyan melo la mo ti won tun ti tan jo gbe won papo ti students won lo ohun lo won lo tun mo mo ise kan lowo iru omo ise yen na ni sin yo so nle awon omo yen na fa won bi e pe ohun mu lo ilu oyinbo ile ibi tan ti bi omo yen na ni sin Olorun ko sanu fun gbogbo won nitori pe one spinal loss ko kan nikan eyan melo la wa mo eyan melo la mo ti won ko papo mo e de se eni to wa mu ohun ririn ajo nikan lo gbe ise yen an mi na to ti wa be ola itan baba tun de traffic won is it just a pity is just a pity how can someone travel without international passport but is pity when you are telling them that don't it will be as if you don't want them to come be ni bo se ri niyan te ba so fun won ebi ni brother ta gbo message won so yen won lopolopo to ti ma chatta won ta ba so pe ma tara bo ma danwo ba road ni o se ba e won block awon later elemi o tun ba won soro because emi o mo boye fe ri bo ti le ko wa worst to even be you travel lo Ghana to fe lo ba yi e o mu passport lowo bo fe lo ba road na gboro mu pali e lowo Ghana to Africa country ka to wa ni pe won gbe lo Libya nja mo ye eyan ti won ko lo be yi lose to lo yi eni kan ta wa mo la so yen sa de mo ye awon ti won ma nko won tan fi awon eyan wa se human traffic wo lo si Libya lo sise sa mo ye awon eyan ti won ti fon si inu gboro Ibadan ti won ti fon si inu gboro Osogbo sa mo ye to ti fon si inu gboro Eko kaakiri ipinle kokan Nigeria tori pe imanda ti yan ba ma won se ri eyan meji lo ma npadanu moran eyan meji lo ma npadanu moran eda akoko leni ti igba moran ko to se nkan yo se tan yo ba re nbe eda keji leni to ba ti ma ngba imoran agbaju yo ti gba moran dodo eni ti o fun ni moran gidi latara ko wa tun to kaakiri yo para lo gba moran ti o para tun si lona na fi ma so pe eyan meji lo ma n padanu imoran tori di eyi nko iwon ba ta so lori oro Libya niyan beni brother yen beni oro ti e so e paro won ni opolopo won o kin listing ti ogun ta nso e but ton ba ti ri pe oke o wa nbi kan o ni project kire to nse ninja won roki be ni o se wa oke nbi to wa won ni mo pe n to nla koja won se kekere bo se ri niyan e paro ola itan baba tun de taufik olorun wa ran gba lowo ina la nso olorun ko ba wa fun e olorun ba wa pa gba awon wa to wa nbe mo ni mi almighty allah be them safe ti ala bi dem amshe kolon ba wa pa won mo ati gbogbo wa na ami ta nso ye ni to ba gbo yo wulo fun cause ba san keyan sing twice ko to se nkan to ra agbalagba won ma tun pa lo won ni ma se aye lo ngbe se ibi to ba ti ba re ni se mo pe ni to fo to so pe oke o ejo mo fe gba number yin tori pe ma le ma pe yin bí a sáré gbogbo amúní nǹkan kan ṣàká niyín àbí mo ti ẹ̀ fẹ́ padà gẹ́ẹ̀tì nǹkan kan ṣàká niyín torí pé mò ń tráfù mo á fẹ́ máa láǹfààní láti máa pè láti fi tí mò ń lọ ṣé wọn kúrú ẹni yẹn tán wá bí pé bò ló ń lọ tó sọ pé báyìí tán wá ní má lọ o tó sì padà lọ òun náà ti máa dá ọkàn ẹ̀ lẹ́bi àti àárẹ̀ ọkàn ó ti máa dá ní méjèèjì báyìí sojú òní ti wá àdúrà wo gbà lẹ́ẹ̀kan sí ẹ má jẹ́ kẹ́ni kan tàn yín lọ sí Libya tí wọ́n bá ń gbìyànjú rìn àjò kó fẹ́ lọ pàápàá ṣẹ̀dẹ̀ rí frustration because tẹ́ bá máa sọ lọ sọ́bọ̀ wọ́n á ní frustration ni inú dálẹ̀ lọ́nà wo ọ̀nà tó fi ń tàn wọ́n lọ àti máa ń san gbogbo gbà irú ẹni nìsín kò sí wá náírà tó máa náná owó ẹ̀ àwọn tó ń gbé lọ́wọ́ àti fẹnu yẹran sọ́bẹ̀ fún
won le so npe laarin osu meta ni o fi san wo tan ma fi gbe don pe leyin pe osu meta to ba ko so to ba ko se ko ni gbowo ara bo se ma ntan won lo ni tori pe won de ngbe won lo lofe lawon yen wa se n fall siru trap nkan ipopo ju tori awon yen wa feran ofe won de le etufa lo ma nfa ibon ya ifa ma nfa ni lapo ya ifa pe won gbe e lo lofe oni sanwo moto oni sanwo gba mo pe gbo nkan to ba ti bofe de yo pada ba nira de ni ke se pe eni to ba ti bofe de nira lo mo pada mu lowo kan so bo se je ni oju ni ti wa adura wa gba ejo e ma asiran lowo fun mi lati ba mi share program mi e de follow wa lori page wa Colas Global ke ba mi like page yen ke de click so notification yin lati le fi si on so e ba mi share program mi na lowo akoko te le se fun mi niyan egba emi kan la leni ki olorun ko tubo ma fi so atabo e so gbo alapapo oju oni ti wa adura wo gba gbe yin sister mi oni sister gala olorun ba nduro ti yin yo ba wa pelu yin lase olorun a ni sise se o a ni sise se lase edumare a ni fi kotokoto la ba ko nle a wa ni fi owo fifo pada sile na de ni ri wala gbogbo omo ya wa to ba wa nu gbekun eto tun sele lenu bi jometa ni libia olorun dakun ti ba fi so atabo e to nipon bi irin ba wa fi so won ba fi so won awon yen wa to si kun be na ti o kan mo jaburo kan won awa na gbogbo bi ta wa kaakiri ile de ta wa mo jaburo kan wa atende wa Nigeria olorun mo pa wa mo fi so atabo e so gbo alapapo lola la hola wala kwa tahila bil halil azim gbogbo awon eleko wa olorun ba wa awon eleko wa afani oluko le eko ni oga to ko ni ise ni lori awon obi to bi wa awon to ti jade laye olorun ba wa shukuru simi fun won bismillah kuri allah fun gbogbo won bismillah rahman rahim an to wa laye olorun ba wa fun won gbogbo emi atalafia kari won pe isore abure to ni pon da gbogbo wa lapapo ilafi bismillah. Oyin atado fi gbe yin gbogbo ise mi wa laye gbogbo awon tan wo la siwaju olorun mo je won jabo awa na gbe wa ga sanu fun akọ gbadura wa e ma gbagbe akọmọ na wa logo wa lori page wa a ma so pe te da ba siju e waju a ba won kan waju wa ta wa n to leyin a ba de tun siju ta tun weyin a tun ra won kan leyin ti won ta wa na ni eyin tan wa wa na bi asiwaju arin la wa eleyin so fun apa wa laarin oro wa tope ko si n to jo pe lo eno pe mi ati yun nikan lase olorun oju ode ni ti wa lase edumare e jowo eyin yen wa e ma ba won damoran an lo libia mo tun tun so lekan si mo be yin emi oni nkan kan ti mo fe gba nbe mi de lowo ti mo fe ya eni kankan owo te mi ni ti mo le ya wa na niyan ona ta le gba fi bara wa soro ni a le ma toju le kiri a de le ma gba number pe a ma peyan kaakiri eyan mi lo lati fe na ni na nbe lo eyan mi lo la fe pe anfani ta ni lati fi bara wa soro la fi bara wa so oju oni ti wa dura wo gba gbogbo omo Nigeria omo nle Yoruba omo Yoruba wa ta wa kaaki gbogbo diaspora olorun isore abure to ni pon fi so wa lapapo ma jari wa la ma jara buru ma ja gba ipe ibanuje ko lu banije lati le mu aje kan pe ile na ni pe ibanuje nitori ti wa na sanu fun ako duro ti wa ayo talafia ti dunu ini afile mi ngba ta ba ton lo ni e ta la fi ati dun ka fi wole na ni ka de ba ni le to la la khola wala ku ta ila bila ali la so sanu fun abado wa ran ase ma jara buru kokon ma fa re se wa ma fi seyan fun wa ma fi so mo ma fi saya ma fi sa wa na ma fi sa wa fe ni fe ri wa obo olohun gbogbo ntika lu ko wa nfe olohun se fun wa ranu gbogbo tin pon gbe ade ori ni je lomi le lomi wa igi le lomi nbe lohun fun omo le lomi nbe lohun fun ọpọ ló ń bẹ lọ́run fún ìwé ìgbélu ọpọ ní ń bẹ lọ́run fún fisa orílẹ̀-èdè bó ń fẹ́ tẹ̀síwájú nínú ìrìn àjò ọgbọ́ ọlọ́gbọ́n tí kálukú ń pa ògbẹ́ fún tí ń fẹ́ tá à ń ra wọ́ra ṣẹ̀ tá à ń bẹ̀wọ̀ ọlọ́run fún torí pé bí a sọrun wa ò ṣe papọ̀ bẹ́ẹ̀ ni èròǹgbà ọkàn wa ò papọ̀ àwọn bàbá wa dẹ̀ máa ń sọ pé bí ní máa ń pa ní bákan náà ọ̀rọ̀ yìí dun ní bákan náà so ọlọ́run gbogbo ń ta wá ń fẹ́ dáadáa ṣe fún wa ń tá à fẹ́ láburú lè jìnà sí wa mọ́ jìyà ṣílọ aláhọ́lá wa lákọ́ta hílà bílà hálẹ́lẹ́ àṣọ kò sánú fún wa kó dúró tí wà kó gbàdúrà wa orílẹ̀ èdè ta wà káàkiri àgbáyé gbogbo diaspora lápapọ̀ ọgbọ́n ọlọ́run ogun ẹlẹ́yàmẹ̀yà ẹsẹ̀ tí yín ká ṣe tiwa yá máa lọ ọlọ́mọjà rí o kò sànú fún wa kó dúró tí wà o ọlọ́run aláhọ́lá wa lákọ́ta hílà bílà hálẹ́lẹ́ àṣọ ẹ bá mi ṣe ẹ program ẹ sì fẹ̀mí kan lẹ́ni k
ki olorun ko tun bo fi so atabe ko da aso ero gbogbo alapapo e ba mi share program e ma gbagbe lati follow page wa Aculas Global ni page wa Aculas Global oju oni ti wa adura wo pa e jowo e stop lati ma lo si Libya boye eleyan tun ba yin so legbe e stop e yin to de pe e ni se meji kafti na kun se pe yin leyin lo Nigeria te lo nko won lo Libya be se nkokun re le nko birin lo ko si wahala eni ti ba na ba se ma n soro yen ayalo oya baba yen ni mo fe lo pe eni to n de sa akanni olorun de we isa iwo di ti e na igba ta ba de fi won ka la fi san e lo ran ti kini kan pe oni taja yanrin ko ma gbowo okuta nte ba ta ile ra nte ba de ta ile ko nte ba de ra le ko tori pe e ni gbin isu ke wa ewura nbe nte ba gbin ni e ko ile wa nbe eyin na de ti bimo atokunrin yin atobirin gbogbo ipa te ba ko lati gbe omo olomo ni awon irin yen to fi je pe kaluku won ba tan ba pade ateni ti oreyan so fun to lagidi ateni ti oreyan so fun tori pe eni to reyan so fun to lagidi na teyin o ba ba ni awon so pe fe gbe won irin ajo yen awon oni da olamuran pon fe lo e na bimo en bi okunrin en bi obirin gbogbo nje ti olorun amo ti yin na odu na ta na la koja laye olorun o di eru ti won na o ti di kawaju won gbogbo eyin ti en bi awon sisters and brothers wa wole lo si Libya ten tan won kuro nle so gbogbo eso mo ti yin na gbo mo te bi lokunrin lobirin olorun ti ba wa o ti ba won na di eru ta na oru o ti di kale fun won bet even e to se loyun nu yin abi e to se bi mo abi e to te ti bi mo tinu yin dun leni e ma wo e ma babo e ma babo won ni ko si nti o nleyin ko si nti o nleyin e ma babo e ri eyin yin e ri bi o se ri so awo ni so fun yin ju bayi lo a ni so fun yin ju bayi lo oju oni ti wa adura wo gba mi fi yin sinu banuje ngba ta ba tun ma pada era wa a ni bara wa ninu banuje mi ni ba ninu banuje e ri fi banuje e ni fi wa emi na lase olorun mi le ri fi banuje mi ni fi wa eyin na lase olorun oju oni ti wa adura wa o gba lase olorun e ma gbagbe gbogbo ojo jimo lago meje ale 7 PM Nigeria time oni program wa ni gbogbo ojo jimo lalale bo ti teni ba se ri message yen o ti n jaranran lati bi jo meta la o pe ka sare pass information sister ka pass ya sister lorun wa ko lo ojo oni ti wa o adura wo gba a o se bi la mi na se tan oju bismillah rahman rahim na te na subhanallahi wa bihamdihi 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 subhanallahi